and Ijamoye TV Radio. Olorun Olade Okuri. Ikani al Ijamoye TV Radio le yato. Mi ni pini si fun tin be Olorun oba e dakun yan fun mi jaye okun ba mi se eto aye mi ete mo ta wele wa egun to buju gugu eyan fe ti mi saya won loba loba pe mi pe tin wa office men fe ti mi saya won nigba to ba mi awa dola alalufa ni mo mu fi soko awon ore mi soro soro wi ko sori pe salufa le deru mi ni mo ni face ti won wi olorun mi ba gbenu so saye ti o jora pinni pinni se rodi emi le jora alalufa ni mo fe o togbo wali ni mo mu bi soko mo ba lufa lo mo ko ni mi mo lo أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم الرجال قوامنا على النساء بما فضل الله بعده على بعده بما أنفقوا من أموالهم الصليات قانتات حافظات للغيب بما أفس الله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا adupe lodo Olorun oba wo ba to ni wa oba tin sakoso wa ma tesun awo la sapo awo e o seda ko o seda bo sire aye po ti ololada ko yen gangan ne no npe loko awon po ma da bo yen gangan ne no npe laya nke yin mo pe oba joba lo mejeji o pa wa po sori le ede yi sori le aye ka ma fe ra wa ka ma se loko laya ara wa fa lo ba to joba lo e mo pe okunrin kan le fe yawo meji iyawo meta iyawo merin mariri won mo mo wulaye olohun lo se be o eto eni o ko possible rara rara ko birin kan ko wa ni lapapo n fe foko meji tabo ko meta e gbo so possible sha iyen o si ninu eto olohun be eyan kan ba dan o ate tori pe iyen o si ninu eto olohun dupe olohun to to daada a ma dupe o a ma ki a ma iyen o dupe pipe se mi ni ni pare abeyi mo ni mo pe sori alaluva ni mo pe ta da yi gbogbo ebi enikan kan wa lo ma je o baje lo ma je o daru akowe la mo bi iwo lo nje o ma to ko to dojo ale da fe ni ba fe subalu barika la hawla wala quwata illa billah mo kore ki olohun la olohun ti o nu nka ko ma lo ba na bi wa muhammad sallallahu alaihi wasallam ni mo o fi to pe ya da ma wi pe ore re anu re olohun ba wa ke o ko bi kile ma fa wa la papo olohun ba ke olohun ba du ti olohun ba se dada fun o ti wa o kẹmẹra tán ni. ti kọjá sálìkẹ́ ọmọ ọlọ́run bá kẹ́ wọn ní kẹta àlìkẹ́ ọmọ èyí tó ń bẹ láyé ọlọ́run bá kẹ́ wọn ní kẹta yìí. alálùfà mú tọ́jú aya. bá mi àgbà tọ́lọ́ ń jogún àyè yìí fún àṣeyẹ̀kọ́ abdulwasil tawhid aliyamoye alẹ́gbà wò. ẹ̀mú alùfà. gbèsè gàdínì lápapọ̀ fún gbogbo aliyamoye. mímọ́ tukùn dẹ ahimọ̀ wọ̀dẹ́ ó látukùn sàrì mọ́dà. alájàwá bìdàtù tawhid alájà dáadáa kọlọmájà ó bàjẹ́ fún màmá nlé. olùwà fi sáyọ̀ mi ọmọ ajíbọ́lá ọ̀gá ti wá nìkan nìkan. bàbá mi mú kí n náwó. ní bàjẹ́ kò ní dàrú pẹ̀lú ògọ́ ọlọ́run.
gbogbo ẹyin èèyàn ta ṣe ń ta jọ ń ṣe níjọ mẹjọ mẹjọ ló tukù tí aráyé sí kìyà tó olúwa fún mi láyọ ní ẹdá kan wọn ni bá ní débẹ ẹni sọrọ pé mosco ló máa kó lórí ètò kémi tó bọ síbi ọba máa jẹun fẹ sharp brain mi lẹ kí n tó dé rárá kí ló rí gbọ́ tatẹ́gùn yẹn bá ti ń fẹ́ sí mi brain yẹn ti ń sharp lẹ́ni ọ̀jọ̀gbọ́n oní mímọ́ aláyùfà ló fi mí ṣàyà wáyé mi wò lọ bá yẹ wá SMD ara wa náà ni àjọ ń ṣe náà. Wáyé mi wò lọ. A fi yẹ kíra wa káàbọ̀ sórí ètò ẹbí alálùbárí. Káàbí wọ́n jọra wọn. Kan ni a lè yẹ́mọye TV and radio. Fún òní. Kan ni alálùbárí ká. Kí o ní. Kí o ní ètò alùbárí ká. Kújọ ẹ̀dá wọn. Ti èèyàn àwọn èèyàn àwọn èèyàn alálùbárí ká. Ìyàbá ni. Nínú ilé alùbárí ká. Táà mi ló mọ. Ní alùbárí ká wọ́n kan ni alùbárí ká. Tò lẹ́bí alálùbárí. Ìlú èmi ọmọ ìyá Imam Said Ìṣọ̀lọ́ olóòótọ́ bàbá alùbárí. Iléeṣẹ́ ìṣègbèra wọn èrè kójọra wọn dáadáa. Àwa náà kọ́ lọ́hún ni o. Àyá ọ̀rọ̀ ni alùbáríkà. Tò alùbáríkà. Bàbá alùbáríkà. Àyá omi. A ti máa jẹ́ omi bẹ́ẹ̀ yẹn o. Àyá ọ̀ṣà lè pa mosco. Omi dàbò àlẹ́sùn. Wá di tribu alùbáríkà báyìí. Ẹ̀rì a máa gbádùn ra wa dáadáa lórí ètò yìí lónìí. Kọ̀ọ̀kan wà tá a jọ máa fi ṣeré ọwọ́. A jọ máa fi pọ́nra wa lé. Níwájú ọ̀rọ̀ mú kí gbogbo yẹn lólùfẹ́ wa wò. Pé ìkẹ́ ọlọ́run la ọlọ́run kó máa bá yín. Kí n pe asàlámù náà lẹ́kùn ọ̀rọ̀ amọ̀tòláṣí wọ bàràkàtù. Àlọ́ ọlọ́jọ́ ibi, àdàpọ̀ bí àtiwá, Adébukọ́lá, Àbíkẹ́ Adé, Aya Ìyàdá, Aya Akọ́ Asimuni, Kọ̀sìmù mo fọ́ lọ́run sọ. Bàbá ti ń kẹrọ abá orí mi máa ń wú ni. Kọ̀sìmù ìjọba. Orí mi máa ń wú ni bí kan máa kí èmi náà. Ah bóyá ni mi tẹni lọ ni kẹ́nì kan wá kí èmi náà báyìí o. Imam Said Ìṣọ̀lọ́ lóòótọ́ bàbá alùbárí.